Hello. Hello, Kamini Ibraheem Abiodun Chatta. And come on, Timuru, be a young lady to live big by a year. I cocoa. Alone. I'm afraid to galleys of a big so long. The business of Gashi will really occur. If you could see alone, car cocoa. Alone. Ni what do you need? You need better me. Àwọn kìrìsìtẹ́nì sọ pé ọlọ́run ni alpha àti omega ọlọ́run èèyàn lè ní tó lè gbáyé rọrùn because you will be guided. Ẹ wá ní pé bíbélì àti Quran ni máa pààrọ̀ wà á understand pé òfin ọlọ́run ni. Be punctual tètè jí kó o débi iṣẹ́ lásìkò. Jẹ́ olóòótọ́ níbi iṣẹ́ wà á mọ̀ pé àwọn òfin ọlọ́run ni wọ́n. Kò máa jẹ́ kó gbáyọ̀ kó láyọ̀ ọkàn irú ayọ̀ ọkàn dáa gan ayọ̀ ọkàn dáa kò ní jẹ́ o sáré aláré sáré mọ́tò kọlu kẹ̀kẹ́ nítọ́lọ́run bá ṣe fún ẹ wà á lè appreciate ẹ̀ ò ní máa wo àwọn tí ó wà wájú ọ̀ gbogbo bó ṣe ń wá àwọn tó wà wájú ọ̀ láti fi grow náà ni wà á máa wo àwọn èèyàn tọ́lọ́run ṣe tí wọ́n tó ẹ láti fi dúpẹ́ fún so nǹkan márùn-ún tèmi tí ẹ fi lè gbé ayé rọrùn.